oògùn àìkú. Ọpẹ́ ni f'Olúwa alágbára mímọ́ tó ní ìmísí. Orí ẹ̀kẹ́ǹdẹ nìmọ́ jẹ́ f'ónímímọ́ ènìyàn lókè erùpẹ̀. Ó dá mi lójú bóyá wọ́n dúpẹ́ f'Olúwa alágbára mímọ́ nípa kí wọ́n fáráyé lómi ọgbọ́n mu, tàbí wọ́n ṣàìmoore nípa sísahun pẹ̀lú ìmọ̀ tí wọ́n ní sọ́mọ ènìyàn lókè erùpẹ̀. Olùmọ̀ ènìyàn tó ń pín fáráyé nínú ìrírí tó fojú winá ńlá lè pè lónímímọ̀ tó yanrantí. Bí ìmọ̀ ṣe ga láyé tí kò sóhun tó ga tó, ńlọlùmọ̀ ènìyàn ṣe lọ́lá níwájú Elédùmarè ọba ṣẹ̀dá. Àpèjúwe aláìmọ̀kan èèyàn ó dà gẹ́gẹ́ bí ẹ̀há òjé. Onímímọ̀ ńlá lè fi wé wúrà tó ṣe iyebíye, nítorí pé ó ti fojú winá kó tó tàn yanranyanran níbẹ̀. Aláìmọ̀kan èèyàn ní ọ̀sán pàpàrọ̀ kan ò ga jù kan àfèyí tó bá bára rẹ̀ lébè. Agbára kátá tó fi gorí ebè náà ló fi já síwájú. Ayé wa ń sáré owó ní pápá yẹlẹnkú yẹlẹnkú. Wọn ò rántí ọgbọ́n, wọ́n ń rìn ní bèbè ọ̀nà yẹlẹnkú yẹlẹnkú. Wọ́n gbàgbé ìmọ̀, wọ́n ti gbàgbé pé bí mo bá ń ṣàárẹ̀ lọ́wọ́ ńlá lè fowó jì í kó má bàa kú. Lọ́jọ́ tí wọ́n bá kú dandan ni kójú ó towó, ṣùgbọ́n lọ́jọ́ tó wọ́n bá kú ìmọ̀ láàbì sìnkú ẹ̀. Mo ti kàtàn ọ̀pọ̀ olówó tó wáyé tó ráyé wá. Gbogbo ayé ló fọlá àwọn tọrọ lọ́wọ́ Olúwa, ṣùgbọ́n lọ́jọ́ tí wọ́n kú ayé ò fọmọ rántí wọn. Ìmọ́lẹ̀ àwọn olùmọ̀ ènìyàn nìkan ló ń ṣẹ́kù. Onímímọ̀ tó fìmọ̀ ṣe mímọ́ ní Sheikh Adam Abdullahi Al-Ilory. Babaládé Ìgè fìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ráyé lẹ́rù lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ìtàn ilẹ̀ adúláwọ̀ ò lè gbàgbé Chinua Achebe láyé. Títí láéláé ńlá tọlẹ̀dọ́lẹ̀ ẹran Yorùbá ó máa ṣèrántí D.O. Fágúnwà. Ẹni tó bá sọ pé wọ́n lo oògùn àìkú, wọ́n ń tan ara wọn jẹ lásán ni. Èèyàn tó bí aláìmọ̀kan lọ́mọ, tọ́mọ tó bí òbí mọ, lọ́jọ́ tọ́mọ tó bí bá kùn lo oògùn àìkú wọ́n bàjẹ́. Ló fi jẹ́ pé onímímọ̀ tó fi ń ṣàwo ráyé wá lọ́jọ́ tí wọ́n bá tán wọn ò ní ṣẹ́kù kankan. Onímímọ̀ tó pín fáráyé ni wọ́n máa wà nípò alààyè tí wọ́n bá kú tán. Sọ́dákọ́tù járíà nìmọ̀ táwọn òfin sáwọn tó jẹ́ gẹ́gẹ́ b'Olúwa alágbára mímọ́ ṣe sọ nínú ìwé ẹ̀. Onímímọ̀ tó ń tàn lọ́wọ́ tí òbí tẹ́tọ́ mọ́làkejì. Ogun àbẹ́là ló mú wáyé. Lọ́jọ́ tí wọ́n bá yọ tán dandan ni kí wọ́n fàrà sínú kí wọ́n máa rìn nínú òkùnkùn. Ìbùkún ni fún ẹni tó fi ìmọ̀ rẹ̀ sáráyé lóore. Oríire ló jẹ́ fẹ́ni tí kò lo gbà fi pamọ́ Elédùmarè ọba tó ń bẹ lọ́wọ́ rẹ̀ lọ́ní òdì. Akọ́láwọn ní Olùkùmọ̀. Mo fẹ́ fọ̀rọ̀ sògùn àìkú pé tí mo bá kú tán aráyé lè róhun mu nínú omi ìmísí ayé mi tó sọra rẹ̀ di àìrọ̀dà òjò.